orí rẹ̀ fún mi. Happy birthday to you. Ọdún ayọ̀ náà mo bá wọn ṣe lágbá Ọlọ́run ọba. Ìwọ wá ní báwọn sọdún ìbànújẹ́. Ó yẹ Victor máa gbóhùn ẹnu mi. Olùpẹ̀kì ló rán mi wá. Ó ní kí ọjọ́ ọlọ́pẹ́ ẹ̀rọ. Ó ní àríkẹ́ adé. Mo ní ọgbẹ́ bọ́dì rẹ̀. Dẹ́kun wá bá mi kí. Aláyèrè, onínúure, oníwàáre, ọlọ́kàn tútù bí àdàbà ni. Òkú ọdún èyí. Wà ní fọdún eléyìí àṣemọ́lágbá Ọlọ́run ọba. Mo ní nígbà píparí wà ní bárayénú. Ojú burúkú òní wá wò ẹ́. Òní báwọn ròde ìbànújẹ́. Wà ní báwọn tójú ẹ̀sìn lọ́lá Ọlọ́run ọba. Ọmọ Ìbàdàn. Ọba gbọ́ sọ́sà ogun tí ò ní sá. Ayọ̀ ọ̀dẹ́jọ́. Ìbàdàn kúkú ní dàkọlù kan. Olúyọ̀ lẹ́ni dàkọlù kan bẹ́ẹ̀ lójú ogun ìjà gbọ́rọ̀gbọ́rọ̀ láàrin Ìbàdàn. Wọ́n ní ẹlẹ́yẹlé lomi títẹ ẹrú tó máa ń mú. Àṣejìlẹ̀ lomi àbúmúmù ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìbàdàn ìlú ìbíkúlẹ̀, ìlú Ọ̀jọ́, ìlú Àjàyí Òkìtì Olú oníkàtà àjípọ̀ ogun mi òṣìṣìṣì wẹ́dà. Wọ́n ní ogun òkú Ìbàdàn rí olórí ogun Ìbàdàn ń ṣe. Ìwọ lọ máa jẹ̀gbí kára wù. Ọmọ àfikọ́ra fọ́rí imú, ọmọ àfikọ́ra òṣèbọ, ọmọ àfikọ́ra fọ́rí imú. Ìbàdàn kúrè, Ìbàdàn mẹ́sì ọgbọ̀n nílé Olúyọ̀lé o. Níbi olè tí pé ìkàlẹ̀ olóhùn, wọ́n ní ìwọ náà ṣe fílọ̀. Ìbàdàn òfìsọ nílé, mo ní bí kò ń ṣe àjèjì. Àkíwá ìka bá kánú kan lára ìjà gbòòrò níṣẹ́ ní àwọn bàbá tó gbé bí olóhùn. Wọ́n ní fọdún eléyìí àṣemọ́lágbá Ọlọ́run ọba. Wọ́n ní ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún ẹ̀rú wà wá. Ojoojúmọ́ lọ́lọ́rin pàtẹ ilẹ̀ tí ọba. Ìbànújẹ́ ò wá ní débá o. O ti wá mọ̀ ṣe lójú ọmọ aráyé. O nílò ohun tó òfin ní mọ̀ ṣe mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Mo ní nílò pípọ̀ rí o wá ní gbáráyé nú. Ìgbéga. Mo ní ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn oríire, ilẹ̀kùn àánú ni kò ṣí fún ẹ ní gbogbo ọjọ́ ayé rẹ. Kò wá ga, ìgbéga ní gbogbo nǹkan tó bá dáwọ́lé lórí. Ayọ̀ ọ̀dẹ́jọ́ ọmọ kú àánú òní o. Ọlọ́lẹ́rẹ̀, àwọn òbí ò jẹun ẹ, wàá jẹ pẹ́.